Olúwa sọ pé ki mu eto nse iwe pelebe mi ki bes ma ko oro le o so pe ibinu Olorun si ijo ati anu Olorun si eniyan kini tumo yen sa ibinu Olorun si ijo ati anu Olorun si eniyan se bi awon eyan lo wa nu ijo beni ibinu Olorun lori ijo ni wipe awon ti a pe gege bi adari won ti da Olorun o da Olorun ke won da Olorun ni wipe won ti je dodo won o le so dodo anu Olorun si eniyan ni wipe o ro eyi ti o se mesiah lati wa gba orilede Nigeria won de tun se kini won tun crucify olododo olododo ni fori gbe ese alaisododo be ni alaisododo le fori gbe ododo lododo tori pe ododo lododo ni yo wa lori re ese alaisododo ni yo wa lori re awon alaisododo won fe ma gbile si Oluwa so fun pe ki so fun pe akoko won ti to igbo ma fi won se esi Oluwa so pe gbogbo awon ji o ti won so otito ti won de fe je ki awon eniyan un ni omira lorilede Nigeria orilede Yoruba Oluwa so pe ma ko bi won lo ma lo si mo ti so Oluwa so pe mo ma gba nkan ti won nife si ju Olorun ti yonu so orilede Nigeria ona to Olorun fe fi gba lati fa awon eyan kuro ninu owo satani oro Sunday gbowo wa awon eyan so pe ah o wa lati dile orisa o wa eh ri ti arakun e ma soro o ma fi Jesu gbadura o ma fi anobi gbadura anobi isa ise meta lo kopo he carry the 3-in-1 o ma lo ya o ma lo tibile o ma lo ti christian o ma lo ti muslim o fura re christian ni o fura re wa je onigbagbo eloko Oluwa so pe to ba ma fi di December iji mama ja won ijo ija be si ma se kini a ma ja awon ijo kan ma won ma collapse lara awon redeem kan wa ti won pile dada won ma collapse lara awon ijo kokan mountain of fire awon ijo kan Olorun ma fi iji ja awon ijo ti e kakun iru ijo kerubu iru ijo sele ti gbogbo awon pentecostal ti condemn ati awon orisa kekeke awon babalawo ti awon eyan ti condemn Oluwa so pe ohun ma ma so won di olododo awon ni won je olusiwa awon ni won je eni eyin won wa de niwaju awon kan wa mi o so pe esu mi esu jobi esu gogo awon eyan kan to mo pe omo esu lawo apanijaye ni te pe ai ji o le ni alagbere ni pa saga ni opuro ni e ti gba oro lọrọ e ti baya oniyawo su e se won lore e tun gba oro wo e tun fi pe pipe to ba jewo to ba so otito jade e ma pa won tiran tiran tori pe Oluwa so pe un be leyin mi Olorun Abraham Isaac ati Jacob un be leyin mi Oluwa so mo pa gbogbo woru awon kan gba estate lo yan lalagba so fun bi pe ji o kan ba wa o ma fo loju at the age of 82 or 85 years o ma fo loju o won Olorun ma fi si esi o do ku be ni Oluwa de so fun bi ji o kan lo de ti wa ta mo ni ji o eyan mimo Oluwa so mo ma fun ni stroke nitori pe o soro iwa mimo ko wa ninu aye e adupe lọ Olorun fun ojo mi ojo re ojo ayo ojo idunu ni eni
ojo keta osu keje odun year 2021 aya wa lenu gbe leni anika so ide abinibi wa bo ti wo kori nitori pe gbogbo awon eyan wa ni ilu oyinbo ati ni ilu oba loke oya lohun ni ibi bayi loke oya ati ni ilu oba lo so wi pe ki a ma tun ma mu ide ti wa wa papa julo nigba ta ba fe ba awon baba wa ta sepade soro o ti to ojo bi meta bayi ti awon baba ti gba ori oke lo tun won wa ninu emi fun orilede ati fun ise iranse ti olorun gbele won lowo awon awon o ye ka ba won soro ni osu to koja sugbon ise oluwa gbon jade kuro ni ibi ton gbe ni Eko nitori pe ajinrere ni awon oririn lo de ma nwa do awon na je fit won pe won ni feed evangelist awon na ma se pago le kokan fun adura asugba dupe lo olorun le ni pe olorun fun alaye lana lati gbo pe a ma le ba won soro leni igba to tun de ni won tun ni ko tun ni possible pe o tun di Monday sugbon loro kan ka ma forogun baba wa ibi to ye kan lo igba ton gbo pe ati se ton o tun wa cancel e bi awon fun ani ore ofe ka ba won soro fun wakati kan pe adugbe ni won olorun tori pe awa waju baba na leni baba ni oluwa pastor prophet Samson Edidaya omodile awon baba ni oluwa ti Olorun lo a dupe lowo Olorun a fe dupe pe won fun alaye lati ba won soro e je ka pere sa a dupe ka ko bere pe ba o lo se ri lara yin nitori ni bi orilede se nlo yi eni ni yo keta osu keje edemo nkan ti ojo eni je sugbon ba o ni kini iran ta fi han yin papa jo lorilede ati lori nkan to lo ninu ijo Olorun because lenjo meta is ati gborisirisi nkan ninu ijo Olorun in fact ati ribi ta omo yahoo gan tin nawo ninu ijo Olorun niwaju pepe Olorun a de ti orisirisi lori gbogbo iwe iroyin sin awon pastor ton gori eyan o da won tun po sin sin awon pastor ti won ge owo ton lo ge ori oku ni iboje orisirisi nkan ni an gbo awon ton fe se aworo eyin de ri video yin kan ti mo te wo laaro e so yi pe that was January le give wa January or doing that January 5 so yi pe Olorun lo ma fi are sara won oluso agutan to gbon oluwa lodun be leyin are na opolopon lo ma koja lo sugbon bye bye kile ro pe o sele sorilede ati sijo Olorun sa. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Shetri ohun tolorun ba mi so ni igba ti mo ma fi de latori oke oluwa so pe ki mu eto nse iwe pelebe mi ki nbes ma ko oro le o so pe ibinu Olorun si ijo ati anu Olorun si eniyan kini tumo yen sa ibinu Olorun si ijo ati anu Olorun si eniyan se bi awon eyan lo wa nu ijo beni ibinu Olorun lori ijo ni wipe awon ti a pe gege bi adari won ti da Olorun o da Olorun ke won da Olorun ni wipe won ti je dodo won o le so ododo anu Olorun si eniyan ni wipe o ro eyi ti o se mesiah lati wa gba orilede Nigeria won de tun se kini won tun crucify olododo e wo Sunday Gbowolu arakunrin yen kakiri kakiri gege bi Paul ise ti arakunrin yen se oro re dabi Paul apostle ni. No, could you hear me, sir? She mean be a chief Sunday Adeyemo Igbo Ugbosha, aka Majas Lava, but I'm Shane and Sonia Bia Lumis. Oh, only Monso, Alan Ronnie Shanio, and Shop Alan Ronnie Shani, and your Tola T. D. Orisha. T. And your condemned Tia Sobeki Shamalon. I want to want Jamalon Co. Boba Gio. I want to want the jetty. I want to only catch you. And we go borrow alone. What if you go borrow alone? Do power. What if bag of bang with your kakiri? Toma, you know, Joe. One of my Buddha Gado. He can't tell no power, so he won't saw. Oh, we tell no, we won't we? Oh, no, it's like, oh, Tanan, who about was so, he won't saw. One shake, and he knew our latte later, and our alone. Oh, tell me, oh, bow us on you once, so I want you to see. Oh, we feku fetara when you want shape. One shape, fellow, no more. Toria, no, I shall be sorrow. Loria, do I call you? Timo, go and see what you go, baby, yo. Go, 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 go,
tori pe emi ran ba contest ni igba ti won contest ni Lekki mo wa be igba ti won tun se ele ti won se lo ni abato last lord mo wa be nitori pe oluwa n ba mi soro wipe ohun lo lorun ibinu ohun lo lorun esan o so pe mi yo de so esan fun awon ti o se kini ti won ti to awon eniyan lonu eru awon jio won ti to lorun ati eniyan lonu eru ko le se to le to lorun o so oluwa so pe wa o so pe ta lo le to won lorun je sugbon lorun po ni anu o de lora ninu ibinu te ba wo Psalm 103 o so pe oluwa po ni anu sugbon lora ninu ibinu ko lorun to binu se eniyan ati ma kan si e ati ma kan si e ninu we Jeremiah chapter 34 verse 20 Timoka. Oluwa n ba eto nse Jeremiah soro prophet Jeremiah o so pe lo so fun eya Juda ki won pada sodo emi Olorun won ki won pada si odo Olorun baba la baba won ti won pada leyin emi Olorun sugbon awon eya Juda won ri Olorun fi won pada leyin Olorun Olorun fi won sowo ta won nkan to nsele lakoko yi ni pe mo so ni 2018 and 19 ki Buhari to wole mo so pe Buhari a wole o sugbon awon eni esu to pe awon eni Olorun no ma gba laye ko wole nitori pe won wa ninu emi to o so pe awon eniyan mi segbe nitori pe won ni imo ko si imo kokan ninu aye awon ji o ta pele eniyan Olorun yi won n bere lowo Olorun ni ni igba aye awon ayo nigba aye awon ayo babalola oba dare aye awon eyan yen e won se won won ri nkan to foju abashari ni laye abasha mo wa laye ni isobo kekere aye abasha oba dare soro ipe abasha ko ni pari ipo yen to ba fi ku ko de pari ipo yen won ma beru jise lo to jise lo ba soro ni aye igba yen won te ni baba wa se oju not oju ade baba ni aye dokun gba yen ton ko pe bi o ba nse ka koronu esan Mr. Waye ma lo loruko re ise olopa lo nse labe ijoba baba ngi da fi moto ta won lo re ngba bi kon jo kon ma soro won te wa gba moto ah e je ki so bi bo oronu bi oronu iku ni ere ese bibeli so ninu we Ezekiel chapter 18 verse 20 o so pe elese ti o se ni o ku elese to se yes ninu bibeli ni o Ezekiel chapter 18 verse 20 elese to dese ni o ku o so pe olododo ni fi alono olododo ni fori gbe ese alaisododo be ni alaisododo le fori gbe ododo lododo tori pe ododo lododo ni yo wa lori re ese alaisododo ni yo wa lori re awon alaisododo mo fe ma gbinle si oluwa so fun pe ki so fun pe akoko won ti to igbo ma fi won si ese oluwa so pe gbogbo awon ji o ti won so otito ti won de fe je ki awon eniyan un ni omira lorilede Nigeria orilede Yoruba oluwa so pe ma ko bi won lo ma lo si mo ti so oluwa so pe mo ma gba nkan ti won nife si ju se mi o so ni program mo so ninu program ta se ni January of yeah January le so yes sir mo so bi pe nkan meje to lo fi ran mi oluwa so pe won ma nife ku fe owo e ri pe awon oti se olorun nife ku fe owo mo de so pe awon oba won ma ma ku awon prophet ti won se fe olorun won ma ku mo de so pe awon teacher awon ti won so pe awon mo oro olorun ti won fi oro olorun to awon eniyan ti won fi gba dukia awon eniyan won lu eyibo eyibo enu ati oro asodun won fi gba dukia won fi sorisirisi oluwa so pe o ma je ki omo akobi won ati ti won nife siju omo akobi won e ti won nife siju ni to ba se akobi won nife si e to ba ti nife siju won pa won mo wa so nipa ibinu olorun lori ijo ati anu olorun si eniyan se le laye wa sa kini mi ibinu je ibinu olorun yen ti de lori awon ijoba yin ibinu olorun ti de o so ba olorun se fe gba awon eyan yi awon agutan yin akoko to olorun fe gba awon ijo lele e ri pe igba ti lockdown e wa ibe le ti ma mo ojise ododo igba awon ti ese na ti wipe bibeli so wipe awon eniyan asiwaju won o de ni eyin awon eni eyin won o de asiwaju gbogbo awon ti awon wo loke gege bi eyan Olorun bibeli so wipe emi ti pada leyin won nitori pe won ti konse won ti ko lodo emi Olorun awon ti agbeyibo yi ta lo mo mi kini mo jamo
Oluwa gbe mi lati inu re olupe Oluwa emi inu aye ni mo wa ti mo tin je mo ba ye re Oluwa mu mi lati inu aye ki se pe mi na ni mo ni kan to se ma so nipa temi na awon birin kan si ma dide won ma so wipe iko bayi mo ti se emi na ti dira ṣugbọn kokan ti mo be so ni wipe a le dese ka so pe ki ori ofe ka mo ko ma po si ona ti Olorun fi binu si ijo ni mo be so yo nitori pe awon eniyan to pera won ni omo Olorun won ki se omo Olorun antichrist ni won sise fun ijoba okukun gbogbo won ni won wo pelu okukun pelu Buhari won ti gba dodo won o le so dodo mo kini dodo ti mo so ni wipe owo abetele won ti gba awon rice awon bag of rice won ti gba owo lowo Buhari lati fi ko cathedral won ti gba owo awon ma line ni won ti gba ati wa so ododo won o le jade fun ododo mo Olorun e so de nbo lati so fun ikaluku Olorun wa saanu ninu we Rome chapter 9 verse 15 o so mo se wi pe so fun awon eyan mi pe emi yo saanu fun awon temi yo saanu fun emi o de se eyonu fun awon temi o yonu si Olorun ti yonu so lede Nigeria ona to Olorun fe fi gba lati fa awon eyan kuro ninu owo satani Oro Sunday gbowo wa awon e so pe o wa lati dile orisa o wa la ri ti arakunrin ma soro o ma fi Jesu gbadura o ma fi anobi gbadura anobi Isa ise meta lo kopo he carry the 3-in-1 o ma lo ya o ma lo ti bile o ma lo ti Christianity o ma lo ti Muslim o fura re Christianity o fura re wa je onigbagbo Ibo lati bi Mose agbe Mose ko lori omi ni a de Andre si owo iyawo oba Pharaoh iyawo oba Pharaoh o de tan oba je ta mo wi pe omo Olorun la gba to omo Olorun ni Sunday Gbowolu o jeri lati ilu Oyo awon ilu Oyo kedere awon ise ri mo so fa awon eyan mo so pe ilu Oyo dabi Jerusalem ni ilu Oyo teli e o dabi Jerusalem Sunday Gbowolu Oyo lo ti wa Ogun State ni won ni sori kacha but ko jina sira won yes she awon kan ti mo so yi e ma wo awon eniyan to Olorun ran ninu ododo won ki be eniyan mo ma so fun eyan kan to ba ti pe mi mo ma so pe abe Oluwa mi emi o ni be eniyan awon ojise Olorun ta pe ni omo Olorun ta wa tedi ba fun ta wa ona ta wa fun ni owo won ti gba dodo won o le so dodo mo won tedi ba fun eniyan won tin tedi ba fun awon eniyan nu aye bawo lo omo Olorun se ma tedi ba fun eniyan nu aye e gbo kan ti bibeli so ni o so pe ibari aye isota Olorun ni James 4:4 sir yes James 4:4 o so pe ibari aye ohun ni isota Olorun awon eyan ojise Olorun ta awon yi won ti je won ti ba awon eyan nu aye je orisa je won wa ti di isota Olorun anu ti mo so di si eniyan ni wipe Olorun ti na mesaya wa lati gba orilede Nigeria ohun ni Sunday Gbowo won de fe ma condemn awon omo Olorun kan to pra won so koji o won de take won de san kankan e de mo wipe te ba ina ba pariwo jade e mo wipe atuse ma wa forilede yi won de dake Oluwa so wipe eniyan leyan ma je nitori pe irupe ni wa awa yo pada di irupe Olorun so pe furara ohun lohun ti gbo ohun awon ife ohun ohun o de dide nitori pe ipe o so ipe Pharaoh ko le se kini ko le joba titi eloko Oluwa so pe to ba fi di December iji ma ma ja awon ijo ija be si ma se kini a ma ja awon ijo ko ma won ma collapse lara awon redeem ko wa ti won pile dada won ma collapse lara awon ijo kokan mountain of fire awon ijo ko wa Olorun ma fi ijija awon ijo ti e kakun iru ijo kerubu iru ijo sele ti gbogbo awon pentecostal ti condemn ati awon orisa kekeke awon babalawo ti awon eyan ti condemn Oluwa so pe ohun ma so won di olododo awon ni won je olusiwa awon ni won je eni eyin won wa de niwaju won wa de okuta ti omole kosile o wa di pataki gunle
ibe ni mo ti jade inu aye ni mo ti jade emi mo wa di pataki gunle bo ki lele ta won agbagba yi ti won ko ododo ti ododo ka won lara to be iru e to pere ni Johnson Suleiman opposed to ati gbo wo ba obirin sun omo ikere to gbe lati ilu Canada to ba sun Stephanie Otobo o se oyun o ni ki en se yin fun yin o fe se yin o poison e yin o ku yen jade o soro igba to ya o tun se arinji o ni ki en wa bebe now agbe video kan jade ni odun yin lori e around January or February lori ikona awon alagba ninu ijo e alagba David olugba yawo ohun bo post ohun lo out of sight o post e lo si bi Osun State o ni ki yawo ma ba ohun sise ni church ni Benin ni Edo State na ochi igba to ya ti arin won daru o wa lo fun yawo yen ni church nla ni Abuja beta gbe video sita o de so fun awon aka mi mo boye se won gbe video yen wale o wa so ninu sermon ko gba to lo si delta later pe you cannot condemn me when you don't commend me igbe gbogbo ese to nda be se won ri ngba to call fun awon alaini abi to competitive fun government abi to rank on si school be se ese won lo fe ma wo ki lo le tawon alagba ijo won yi ikan na tun tun wa tun ijo fall and die na gbogbo awon ton ba soro ton tun ba so be nkan to se o jale ni London won ti gbogbo church pa afi bo se ti gbogbo won lo si court ni gbogbo awon ton jale lati soro court ni bi court long bi pe kon ma soro mo sa ejo kini o fa ti ara won se kotito ona to fa tara won fi kotito won fe ma fi rere irere kekeke ti won se won fe ma fi bo buburu la mole rere kekeke ta won ojise yen se won fe ma fi bo buburu mole buburu won po ju rere won lo e ri te ba fe wo won won ma se rere bi pe kan so pe won pe rice fa won line won sponsor awon awon omo lopo lo si school won ma share won ma send e si media lati ma fi gbowo lowo awon eyan lati abroad lati owo awon oyibo won ti se kini yen won ti fi gbinle ninu iro bibeli so bi pe a ko le gan olorun sa le gan olorun ni no sir bibeli ni so fun mi pe a ko le gan olorun emi sanso mo de daya mi o le gan olorun bibeli so fun mi ni o a ko le gan olorun ninu we Jeremiah mo ti ri awon eniyan woyi won gan ara won tori e ni aseri ka ninu we Matthew chapter 7 ta ba bere Matthew chapter 7 e sadi verse 21 to 27 si 25 o so ni arin yen pe to ba di ojo ikeyin awon eniyan kan yo dide won ma so pe Jesu Kristo olugbala emi fi oruko re sise ami ati se iyanu Jesu so bi pe emi o so fun yin wi pe emi o mo iwo ni sese nitori pe buburu won o po ju rere won lo won wa fe ma lo rere kekere to se fi bo buburu la mole so se se o possible sir ikan ti won se niyan eyan on le gan olorun le disi olorun ko se to le gan olorun so ko odgo man of god I will not mention his name they know themselves if I may mention name they cannot do anything for me the only thing I believe I am serving a god of Abraham Isaac and Jacob the god that called me from the womb he's a god of vengeance olorun ran mi olorun ina lo ran mi oro mi dabi Elijah to lo ni mo tun pada wa bi ina ni Elijah mi o gba dededede emi o gba lowo enikankan mi o de toro lowo enikankan mi o de ki so pe emi mi ma so pe ko fun mi lowo abi ko fun mi property emi o ni jet mi o ni moto mi o ni ile ko abi kashira kan ti mo fe ko bi ki se bi pe ki ma jere oko ki ma soro nipa ira pada ka ma soro nipa lafia ka ma soro nipa bi orilede Nigeria bo se ma da e wo ro Yoruba nation ko soji shalanu kankan to dide afi awon eyan ti won mo awon wo ni won mo somo sunday gbowo tele somo mi samson omo pastor sam omo dele awon ti won mo lo wa dide lati ja kan jola awon mo wa to mo e ri pe o baba iya yi awon baba iya yi awon baba iya mo po ni baba iya enu mi gba ti won ma sese laipe to de tin ri binu olorun ti won so bi pe won sise oluwa ti fi eru ti won ti fi gba opolopo oro awon eniyan ti won ti ko ipaya ati pe emi ojise olorun
ti won ti fi to ti fi pawe yan leku won wa pawe yan lenu mo won fe ka wi yan soro jade won wa fi ipe ipe won fi ipe ipe ati ogun ati afose won fi deruba awon eniyan ki won ma le soro gbogbo asise ti won ti se asise temi na ba se e so jade emi a be eyan ti mo se si asise temi samson mo dile dile ba se mo ni asise bo mi o repe eyan ri mi o dero wipe o gba yawo ni yawo ri sugbon kan ti mo be so ni wipe oluwa to pe mi ninu aye o ti mo mi ko to pe mi o ti ri mi to ko to pe mi awon eyan igbodo pe awon ni olododo ti won so pe olorun ti ri awon to awon bo olorun soro kilode ti won se mo gba ti olorun ba won soro kilode ti won se mo wipe buhari o ki se eyan ti olorun fe yan sori lede yen won so bi pe olorun pe awon won ma wa ninu ijo won ma ba se pe olorun so bi pe se won olorun won gbo sa abi ohun satani buhari de lo silu ijo won won ri buhari o pe eni ayan fe olorun ko o won ri buhari gba ya o pe ki se en to olorun fe yan sibe mo de so ni 2019 wi pe eni yi ma wole sugbon won ojise olorun awon omo olorun awon ni won fe gba satani laye lati ko awon omo olorun leru sugbon olorun ti wa dide lati gbeja waja lati saru forele ewo ko loji o kankan mo awon adura ti won gba nisi egbin lo je liwaju oluwa ohun egbin la adura ti gbogbo awon ji o awon katidura gba nisi tori pe oluwa so pe won ni gbo e lo ka iwe Isaiah Isaiah chapter 59 verse 1 to 3 o so pe ti oluwa owuwo lati gbo beni eti re odi lati gbo ti wa sugbon ese ati ase dede wa ohun lo ko oju wa kuro ni odo re o so pe the virtue so pe enu wa kun fu ete ete beni owo wa kun fu eje ki o fi gbo owo awon ji o so ko ji o man of god owo won ti kun fu eje atawon assistant won ati bi ti won ni eka ijo si won je alodi lowo gba ewo won ko odidi school awon mo talaka won le lo si school yen awon pastors won go le lo awon mo pastor won won le lo si school yen se eni awon omo olorun la ba ma pa awon eyan yen bi bibelu le kamari e le gan oluwa sugbon o so pe kamari e le gan emi olorun e le gan eniyan we only she 419 for love right no ko si en to le se nobody can deceive god you can only deceive yourself you cannot deceive god we have been deceiving the church has been deceived come amu ko comedia wa sinu ijo lorun awon ni sere laye gba awon ayo babalola aye gba mulewo sofa aye gba mosori molade awon ye o faye gba dede everything strict discipline ibo tiri ti won jo ma ko sa lori altar inu ijo mo tiri ti won tin jo yawu ehe yawu o lori ijo olorun inu ijo mo tiri ti won tin pe I no go die so the stage ijo olorun so the altar pulpit ori ijo olorun comedian I go die comedian, let's make I go die bo won ti lo ogun no that the gbe pass ma wa see redeem ko any side bon redeem e no say say side aje baragri won gbe pass won ku de pass ma ti yo sibe no da pe awon regional be won gbon competition no be stop awon iro ti fe wa wo pass ma even ijo baba yi ni ojodu kilo ko baba yi no the cardinal abi the cardinal the cardinal odunba ku jp or something like that the cardinal politician won gbe ta lo gbo asinu ijo ngba yen na won gbe obesere wa ko perform then boy ton gbe ni edelogun digbe that eto wa ni alakuko side alakuko that short guy to se la te won ensin iyen gbe wa si ayin de wa ni se 2019 lo gbe wa so ewu wa ni gbogbo eleyi ijo to wa dipe ta to yen sa shetri won ti so ijo di amulumala won ti so ijo di amulumala amulumala je ohun to je pe ki won ma ta kon ma ra amulumala abi bi ki mala ma da won ma se business nu oja bi no ole ati ole ole atole olosa alagbere awon ni won wa ninu johnson to pe awon omo olorun kon buruku won se amulumala e ti ri bi ti je pe awon to ko prophet
won ni awon agent ti won lo ti won ma lo ma gbo adura awon eyan tori e te ba de ori oke awon eyan mi o soro soke mo won ti be se soro soke pe oluwa mi o loko ni e ti ri wo ni kan ati atasha re mo yin a so pe woko eni waju woko eni waju orisirisi lo sele yi lori oke gan ori oke ti gbogbo eyan lo se oruke eyan babalola ori oke erin mo ori oke bara kawo eyan soro agirigo nitori pe orisirisi o kan lori oke an lo sori oke de nri ni mo ori oke de na sir ori oke awon omo olorun wa be o mi so pa awon omo olorun o si me a te tun gbo nkan ori oke de ti ori oke ri tawon eyan kan bara won sun lori oke e wa ri yen video yen de o wa even go bi se ori oke de lo so pe olorun daiji mi o baba rere de baba yen bo kan ta gbo nipa omo won o te wa as a great man baba kan de ko olorun ko te won si afẹ rere orije video ta ri that time ti pastor kan se pastor to n ba Ms. Ajibade en sun Ms. Ajibade won le dele mo from ori oke lo ti sako ile oko le ko lo gbadura ni ma yen wa no shadura gbogbo onu gbo wa ni kan sai lo shakan shadura nursing ni le video eh han bo se bet ni bawo mo esun won gan o bo sokoto dse ni o ati point ati gbogbo e bo se bawo mo esun leni kan tin record lo kan ni pastor ojo we we bayi to ni ko ndide ko nsa beni e se gbe kini o gbe sita ni o so bawo lo roke se wa polluted eh tori e ni bibeli so pe e ma sona ke ma gbadura bibeli o so pe ke ma gbadura se ti ni mo won ti wa fi adura full gbogbo ijo won ti fi se ope ope won ti fi blindfold ijo adura atoro olorun bibeli so pe e sona ke de gbadura I say watch and pray bibeli o so fun e pe ka ma gbadura ka ma sona tori e ni celestia se pe mo fi gbogbo enu so ijo mimo ijo mimo pe ke to wa sinu ijo mimo won ma pe pe iwo elese wa iwo elese wa oluwa pe ododo pe iwo elese wa le celestia ko ko se won ma koko ya si mimo ko to gbe ara idoti o le gbe ara idoti wo ijo ijo celestia ijo mimo ni ijo emi ni won ti fi emi scan e boya 419 e boya o gbe koke boya o ti dupo eyan boya o ti lo baya o ni e osun boya o ti se ohun egbin kan abi oko boya o fe wa gbe omo lomo gan ninu ijo olorun ni so mo e wo gbogbo awon ijo pentecostal yen iran wo gan lo po ju si awon no se 419 awon no ni eyiboju to ba so yi mo bayi I'm just pleading on the philosophy I'm just pleading there is a man now that you just coming pastor joseph apostle sulemon ko ti mari mo n bi arakunrin yen ko ma lo deviate tori apostle sulemon popular wa yo no okay. I have the video here I can play the video there is a man we call Apostle Solomon. He was a revivalist. He was a so-called man of God. Momari, moderate, modern man like him. The man always he starts well, but he should be careful. People are still coming to bribe him. That's what the Lord said to me. And when you come back, let you work be a war. One man shut you up. Let him only so Tomo. Oh, better dada. Dada, they were better. Dada. Won bere dada won tun se dada oye depo na mo so po bere dada sugbon gba ti won ni school ko se won le lo si school covenant school awon mo lo won le lo se awon tala kale lo si covenant university even covenant secondary school ko se to le lo o won fo le won seyin ni sir ni winners ko se to le lo o I must to say this tori eleyi je awon nkan to deruba mi ninu ijo olorun ati wipe se a so bibo jesus sa mo fe gbe ma jade nitori pe mayi o bere dada ko I mari o there run ti church kan se webic lo pe to wa ni ogudungba yen se ki loruko pastor eno o mo ti gba loruko pastor to popular yen ni ogudu prophet here to popular. This is a man in your life. This is a man. You are great. Do not be afraid to be open for help. Financial. This is the man. Don't say I'm divine. My supply comes from heaven. Yes, sir. There are times you just have. This is a man. He started well. I'm in the face. Oh, she said, what you better? He should be careful. Kosora. Many people who are sick.
Apostle Joseph Suleiman. He's a prophet. Because they are conscious of being a lion. His name is there. They are a system of God. His name is there. If you are sick, release your faith. You release your faith. His name is there. Okay. They do send his video to me. Okay. This name. Okay. That's the new season prophetic prayers and declaration. Okay. And let me show you. It's a Pastor Joseph. Pastor is somebody that he started well, but I'm praying that he will not deviate. This is his name. Okay, Apostle Joshua Selman. Yes. Not Apostle Suleiman. Joseph Selman. Yes. Apostle Joshua. Apostle Joshua Selman. Yes. Obere dada nisi. Shugbon ko kiesi. Ko kiesi fun igberaga. Igberaga lo de ma siwaju ipanu nkan to lu ba mi so lori oro eniyan. Oluwade so fun pe ko kiesi ko ma se fe obirin pupa nitori pe obirin pupa ma fe wa tonje a wa gege bi angeli obirin de ma wa laarin awon kwaye lo ti ma ri ko kiesi. That is for Apostle Joshua Selman. That you be careful of marrying a yellow lady. Yes. That will appear in the choir. Yes. That will want to seduce him for marriage. Yes. And you be very careful of being arrogant. Yes. And it should be stay prophetic and stay with God. You not take money from any pastor. Yes. Or any Jew. Yes. Tori bo won bo like me. Won bo wa ba. Won ma shut you up. But you ba ti gba fun won, won fe kidnap won eni yi. People will gather concern this man to kidnap him. This Apostle Suleiman. Joshua Suleiman. He should be careful. He should be aware of the people that he's going to gather to himself. He should be aware. He should not be loose in prayer. Intelligent. In closing to God, he should not be loose. When he loses for 1 second, he's going to fall. And I pray it will not fall in Jesus' name. Amen. But what the Lord sent me today, the Lord sent me again that my anger is coming. Upon the general, the shepherds. Yes, upon all the shepherds. Upon you. Oluwa sọ pé mama pa ọmọ wọn. Tọ́ ma ti gbọ́rọ̀ sọ wọn lọ́nu lẹ́nu. Oluwa sọ pé wọ́n fẹ́ máa kó ọ̀gọ̀rọ̀ ènìyàn. Wọ́n fẹ́ máa kó wọn lọ sọ́run àpáàdì. Olúwa sọ pé wọn dẹ̀ dojú tì wọn, òun lo òrìṣà àbí òkúta ilẹ̀ láti kó àwọn èèyàn dé ilẹ̀ lérí, òun ni Sunday Gbowó. Wọ́n pè léyàn inú ayé, ṣùgbọ́n Ọlọ́run sọ pé àyànfẹ́ tòun ni. Àwọn èèyàn kọ́lẹ̀ tún máa ń sọ pé àwọn kan wà, wọ́n máa pèèyàn ní ọmọ èṣù, ọmọ èṣù. Ta ló mọ ọmọ èṣù? Ọmọ èṣù gan, ó mọ rẹ̀. Ṣé mi ni èṣù bí ọ, èṣù jọbí? Àwọn kan wà mí ò sọ pé èṣù bí èṣù jọbí, èṣù gangan. Àwọn èèyàn kan tó mọ̀ pé ọmọ èṣù làwọn apanijà yẹn ni yín, tẹkùnrin ayé jí o. O lè ní yín, alágbèrè ní yín, paṣágà ní yín, òpùrọ̀ ní yín. Ẹ ti gba ọ̀rọ̀ lọ́rọ̀, ẹ ti báyà oníyàwó sùn. Ṣé wọ́n lóore? Ẹ tún gba ọ̀rọ̀ wọn, ẹ tún fi pè pípé tó bá jẹ́wọ́, tó bá sọ òtítọ́ jáde, ẹ máa pamọ́ tìran tìran. Àwọn alọ́nilọ́gbà. Àwọn ni wòlíì tí mò ń sọ. Ẹ̀rù ògbà mi láti sọ. Torí pé Olúwa sọ pé òun bẹ lẹ́yìn mi. Ọlọ́run Abrahamu, Isaac àti Jacob bẹ lẹ́yìn mi. Olúwa sọ pé òun máa pa gbogbo wọn rú. Àwọn kan gba estate lọ́wọ́ yàn lálágbà. Sọ fún mi pé jí òkan máa wà. Òun máa fọ lójú. At the age of 82 or 85 years, òun máa fọ lójú. Òun Ọlọ́run máa fi ṣí ẹ̀ sí. Ó tó kú. Bẹ́ẹ̀ ni. Olúwadé sọ fún mi jí òkan náà dẹ̀ ti wà tá a mọ̀ ní jí òyìnbó mímọ́. Olúwadé sọ pé ó máa fún ní stroke nítorí pé ó sọ̀rọ̀ ìwà mímọ́. Ìwà mímọ́ kò wà nínú ayé ẹ̀. Olúwadé sọ kí n má sọ orúkọ ẹni ẹ̀. So called a holiness preacher. Olúwadé sọ pé ó sọ̀rọ̀ ìwà mímọ́ ṣùgbọ́n ìwà mímọ́ òun ò sí nínú rẹ̀. Òdodo òun Ọlọ́run ò sí nínú rẹ̀ pé wọ́n á fi stroke dalọ́lá kò tí ní ikú. Olúwadé sọ fún mi again. Olúwa sọ fún pé mo rí iyàn ebi ó bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn. Eléyìí kì í ṣe àìsàn o. Famine. Iyàn mo rí lọ́dún tó kọjá ó bẹ̀rẹ̀ sí. Iyàn mú owó ò lè ra iyàn yẹn. Owó kò lè ṣe kí ni. Kò lè ra iyàn yẹn. Owó wa ṣubú. Money begin to fall. Money cannot do anything for all these rich people.
owo won o le se kokan mo be yen le so fun 2019 no abi o so fun ni 2019 be aisan yen ma wa abi orisiri o da be one of promise they give I know, is it 2019 or 2020 or something?